Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you. Princess Olúwakẹ́mi òkú ọdún o happy birthday ọmọ ọba Adéọlá ìyá ìbejì báwo lè máa rọra. Àpàtẹ́wì ní rọ́pàlá ẹni òmẹ́ni kó tẹ́tí máa dóhùn ẹni ọ̀pọ̀ ní òmòsàkó tó máa jíyọ̀ lọ́bẹ̀. Òní lọ́jọ́ ìbí aláyèrè Princess Olúwakẹ́mi aláyèrè oníwà ire ọmọ ọba Adéọlá aya Ọdẹ́dẹ́jì onínúure ẹ̀dẹ́ ènìyàn ló jẹ́ gbogbo ayé ní kó mọ́ra kì í bèrè kébò tẹnìkan ṣe jẹ́ bí Gàmbàrí bá wọlé rẹ̀ yóò fata panu kó tó máa lọ. Ìyá Táyé lolú mọ tí ọmọ Kẹ́hìndé àbúrò rẹ̀ ló ní máa kí ọ dáadáa. Ó ní ọmọ bàbá dùn ní ọmọ ìyá dùn láwùjọ iye kan. Princess Olúwatóbi ọmọ Adéọlá ló ní máa kí wọ Princess Olúwakẹ́mi ọmọ Adéọlá ló ní kí ọ ó ní máa kí ọ tẹ̀nítẹ̀yẹ ó ní kí ọ délé bàbá kí n kí ọ délé yeye kí n kí ọ délé adé orí rẹ l'Ógbómọ̀ṣọ́. Ó ní okú oríire ọdún ọjọ́ ìbí tòní kóríjẹ́ ó pẹ́ kó dàgbàlagbà kó sọ̀pọ̀ ọdún láyé ọlọ́jọ́ òbí o ayáre lọ́dẹ̀ Olútúndé Ọ̀dẹ́dẹ́jì ìyá Samuel Olúwa pẹ̀lú mi mọ́mísí Angel ìyá Grace Mercy mọ́mísí Táyékẹ́ ìwọlé mi kí lọ́wọ́lọ́wọ́. Ó yẹ jámọ̀ relé bàbá tó bí ọlọ́mọ kí n wá máa kìyọ̀ bí wọ́n ti ń kìran bàbá rẹ̀. Ìkòròdú nílé yín Ìkòròdú nílùú yín kábíyèsí rẹ̀ o ọmọ ọba Adéọlá ọmọ Ìkòròdú ọ̀gá ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìmọ̀lẹ̀ apèlèjà ọmọ asáwọn ní kórìgì ẹsẹ̀ ó sànú àná rẹ̀ ó sọ káàná rẹ̀ di kúnté ọmọ akẹ́nigbó kẹrù ó bá rọ̀nà ní kíákíá ọmọ ègìrì ẹkùn ọmọ kìnnú ìjòmù ọmọ ẹlẹ́sìn níjòmù ọmọ akẹ́sí lọ́sàn-án àgọ́mọ ènìyàn lóru ọmọ Ìkòròdú oríwù ọmọ sàlẹ̀ jẹ́jẹ́jẹ́ bí ẹni òróbìnrin rí bẹ́ẹ̀ ogún aya ń bẹ nílé ọdún aya ń bẹ lóde ọmọ bẹ́ẹ̀lú ará ògiri ọmọ ọlọ́ta ọmọ amújẹmúta ọmọ ọ̀tà jẹ́jẹ́jẹ́ ọmọ amújàrá lọ sóko ó ń bólóko ó di súbọ̀ kò bólóko ó di súbọ̀ ọmọ àrùbí ọmọ àtòrí ọmọ ẹlẹ́múrìn ọmọ òtẹ̀kàmọ́lẹ̀ pọ́nmi ẹmúrìn ọ̀kan mímu ọ̀ka ẹ̀mú èyí tẹ̀ kí ń mu níbẹ̀ ẹni bá mu níbẹ̀ ọ̀yà ni ń gbèrú wọn lọ nílé bàbá tó bí ọlọ́mọ èmi ṣe kábíyèsí rẹ ọmọọba Adéọlá máa wọlé máa rọra òní ti yẹ ọ́nà ìwọ ló lónìí ọ̀fọ̀nì. Ó yá nílé ìyá rẹ lẹ́pẹ̀ẹ́ ìwọ lọ́mọ Ẹ̀pẹ́ alárọ̀ ọmọ Ògún mọ́dẹ́dẹ́ ọmọ òjẹjẹ ògùnyàn ọmọ apẹjapẹja jẹ ọmọ Olúyọ̀kú àgbà ọmọ ẹni kúkúrú lọ́sàn-án ọmọ ẹni gúngùn bòdò ooru ta ni wípé kò sémi lẹ́pẹ̀ẹ́ Ẹ̀pẹ́ ló la bàtà bútú bàbá omi kómi Ẹ̀pẹ́ ló la bàtà bútú bàbá odòkodò ẹni bá bá wa dẹ́pẹ́ odidi ẹja là ń gbé fúrú wọn èèyàn tí ò bá wa dẹ́pẹ́ egungun ẹja nírú wọn ń gbé lọlé. Ọlọ́jọ́ ìbí ó yá nílé adé oríire ọkọ rẹ ńlẹ́ o aya Ọdẹ́dẹ́jì ìwọ láya wọn l'Ógbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété níbi wọ́n gbé ń jẹ̀ka kán tó mú kan yangan àwọn ọlọ́mọ afọgbọ́jà bí èso ọ̀dàrà Ògbómọ̀ṣọ́ bá ṣe ń tún ṣe tán bó lọ́gbọ́n nú ó ṣe bí eré lọ́mọ ajílété bólúwa rẹ̀ ṣe ní ìlú ńlá ogún jàjàjà kókó wọn l'Ógbómọ̀ṣọ́ rí ṣé bí ògbó oṣù ní ìdíyàn ògbó èrè ní dọ̀lẹ̀lẹ̀ ògbó àgbàdo ní ìdẹ́ ẹ̀kọ́ ọlọ́jọ́ ìbí Princess Olúwakẹ́mi orí ẹ̀jẹ̀ kó o pẹ́ láyé orí ẹ̀jẹ̀ kó o gbó kó o tọ́ kó o jẹun ọmọ àsọdúnmọ́dún báyìí ní sáwọ́ àsọdúnmọ́dún ọdọọdún ló máa bẹ ọ̀bẹ ní bẹ́sù àtẹ̀pẹ́lẹsẹ̀ rẹ̀ àtẹ̀nà onírìkú ọmọ onírìkú ọkọ ìwọ fúnra lára rẹ̀ òní bá ìsàn ló gbà àníkú owó àníkú ọlá àníkú ire gbogbo bó ti sọdún èyí o wàá sẹ́mi ìsìn wàá dàgbàlagbà orí ẹ̀jẹ̀ kó o pẹ́ láyé. I wish you long life and prosperity and may you never be relegated into a state of melancholy or gàgàtúwà fiasco lágbára Ọlọ́run ọba mi òkè. Happy birthday o happy birthday o ọlọ́jọ́ bí máa wọlé máa rọra happy birthday o kílẹ̀ ti wí. Happy birthday o happy birthday.
Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at APATA EWI. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.